Àdáni wáyé kò gbàgbé ẹrù ẹ̀ kankan ó ní kí ìsà ó máa jẹ́lé fún èkú iléèwé ó kọ́ yẹn fún ẹ̀yẹ ẹ̀yẹ kò sí ráàrùn àti ọjọ́ alẹ́ ló fi sí èmi náà mi ò ní báyé sí kọ́kọ́rọ́ mọ́. bàbá làlọ́dù kọ́lé ayé pò òkìkí ẹ bàbá làlọ́dù kọ́lé ayé pò òkìkí ẹ èyí tó kọ́ yìí. bàbá làlọ́dù bàbá làlọ́dù kí ló dé àárẹ̀ mítìn èyí owó ojúwe ò fi ránṣẹ́ èyí owó bíríìjì tá à ń ṣe lójú ọ̀nà náà ò fi ránṣẹ́. ta ni ó wá sí mítìn yìí èmi ò lè wá sí mítìn yìí mítìn tẹ́ pé ta ni ó bá ẹ̀yin rí frap jókòó ẹ̀yin rí frap ta ni ó bá gbogbo orú yín jókòó mi ò lè má wá sí mítìn. àwa ní rí frap. ṣé ẹ kí n ṣe rí frap. ẹ wá gbà mí kó gbà mí owó jù àwa ní rí frap bàbá aláàlá tó gbé yẹn. ta ni ó bá gbogbo yín jókòó mi tèmi ò lè má jókòó gbogbo yín tẹ́ lọ kọ́lé kángò jọ gbogbo yín pẹ̀lẹ́ jẹ́ ilé kángò tẹ́ lọ kọ́lé kángò jọ àbí ṣé ẹ rí ilé tèmi ni ṣé ta ló ta ní ilé rẹ̀ tó dáa tó lè. ẹ sì mí láwùjọ lọ kọ́ náà. ilé ni. ẹ wá gbà mí láwùjọ fìlà rẹ ni. bí kíni. bí ẹ ká tú èmi ló ń bá wọn bá wọn. a ti mọ irú yín bẹ́ẹ̀ sì máa ń ṣe nu àtolówó yín àyítálíkà yín ẹ ní pé ẹ lè bólú ẹ ní bẹ́ẹ̀ nìkan jòkó pọ̀ o ẹ lè bá ara yín jòkó pọ̀ o a sì mọ irú yín ìgbẹ́ yín ń jú padà dà àti ìmọ̀ ṣe ti gbọ́. ẹbí rẹ kọ ẹ mọ tiẹ̀ dá lò ẹ bá àmọ̀ tán rẹ. èbó wà náà fi ilé ọpọ́n mi tó kọ́lé sí tẹ́lẹ̀. ìyún èmi. bẹ́ẹ̀ ni àmọ̀ tán rẹ. kò sí wàhálà. orò náà láti fi ilé ọpọ́n mi. lémi pẹ̀lú ìládùúgbò. èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. ó ti dà mo ti gbọ́ yín kò sí wàhálà. tó a ń dá sọ fún ọ wọ́n bẹ́tà kó wá san bí wọ́n jẹ́ kó o san tó wà bẹ́ẹ̀ ká kó o lé ládùúgbò yìí tó àìlò ládùúgbò yìí. orò láti ẹ̀ fi lé pẹ̀lú ẹ tí ò mọ̀ ọ́rọ́ sọ yìí tó tún ṣègbéraga lórí kí ló kọ́. èmi sì yín. alẹ́ di ẹ̀ kọ́. àwa kọ́lé kángọ̀. ṣé lè kángọ̀ kọ́lé kọ́. jámọ̀dọ̀. ṣé lè kángọ̀ kọ́lé kọ́. ṣé lè kángọ̀ kọ́lé kọ́. ṣèbí lè kángọ̀ náà ògbó yín kọ́. ṣe ta ló tiẹ̀ lówó lọ́tọ́ mi nínú gbogbo yín bí. ó sì ní ìṣẹ̀lẹ̀ ládùúgbò yìí. kan dàrú yín pọ̀ má kó so àwọn èèyàn.